Àkọlé ewì Omidan Oninabi kò jọ mí lójú bí mo gbégún létí bí mo tò sàláyà èmi ò rété awẹ́lẹ́wà omidan àpèpò rẹ ọmọdára ó dẹjọ́ mo lè bá rẹ pẹ̀lú ọkùnrin mẹ́jọ lẹ́ẹ̀kan ṣoṣo èmi àjíkẹ́ owó lèmi fẹ́ èmi ò fólòsì òtòrí owó kọ́ ọmọ fẹ́ bàbá ikú tó fẹ́ padà ń bẹ nínú apó ikú tí yóò pàgbẹ́ ń bẹ lọ́rùn ebè ikú onísìnà obìnrin ń bẹ lọ́dọ̀ akọ irú òmùwẹ̀ ní kò tiẹ̀ lódò kò mọ́kọ̀ ẹ̀dá aláìní tìjú abo bó jẹ́ dúdú lílá ni bó sì jẹ́ pupa kò mọ́kọ̀ lọ́jọ́ tó rí atẹ́rẹ́màṣẹ́ ọkùnrin rọgbọ̀dọ̀ ṣe ló gbàgbá kúrú jẹ yóò ti ń gbé kiri tẹ́lẹ̀ táyé ló ń ṣe ọ́ ní àbá fi ṣe àbí ká sọ pé torí owó ọmọga ò bàdàn bí ẹni wọ̀yọ́ ẹ wọ kí ló ní tẹ́nìkan ò ní rí tó fi dẹni ẹsẹ̀ ọkùnrin kù kiri ìwọ ni ní àyín ìwọ ni ní ọ̀hún gbogbo àdúgbò ló ti mọ̀ pé kárí ilé ni ọ́ ó ti kú tán o wọn ò tí ì gbin ọsìn ni àkàrà olókù tí wọ́n ń dín jẹ́ kó máa yí ọ rántí pé kó ẹ wà ní pọ̀kín mo dára tó yìí èmi ni wọ́n ń fẹ́ èmi ni mò ń fẹ́ wọn ní padà pọ̀ nínà bí omidan òmùwẹ̀ tí kò tètè kú bó pẹ́ títí odò ni ó gbé lọ bí kò bá dẹ̀ yìí lágboolé ìwà yìí wọ́n ti mọ̀ ọ́ lálásẹ́wó gbajúgbajà onínàbì gbogbo akọ tó bá ti rí ọ wíwó láta ni wọ́n ń fi ọ́ ṣe ó ní mò ń purọ́ àbí ó dára náà jẹ́ kí n rán ọ létí ìwọ ló ní kọ́ládé tó wà lásèjì rẹ ìwọ ló mọ kọ́bọ̀ ìkòròdú ìwọ ló fàlàó tó ń gbé lẹ́dẹ ìwọ náà ló ní big daddy fi iṣẹ́ yìí bẹ́ẹ̀ ọ̀dọ́langba tó o ti fojú dè mọ́lẹ̀ ò lóǹkà rẹ bó o bá kọ̀ tó o tètè jáwọ́ nínú òwò nàbì àìfàìmọ̀ kó o má fọkọ sàlẹ̀ kó o má fàlẹ̀ sọkọ tó ti pẹ́ tó o ti ń ṣe é ṣe bí torí ẹ̀wà tó ní ni wọ́n fi fẹ́ kú sí ọ nígbà tẹ́wà báwọn jọ ńkọ́ ta ló fẹ́ fi ọ sílé gẹ́gẹ́ bí aya kọ́pà tó mọ̀ ní kòròdú lọ́jọ́ sí ó lè jẹ́ bí rẹ̀ ládàáni wáyé yàn fọ́ gẹ́gẹ́ bí ọkọ báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ ara rẹ tó bá wọnú ẹbí wọn ó ní mo fi ní o tètè jáwọ́ kó má bàa kíkà àbámọ̀ bọnu oyin ládùn mo wí tèmi ẹyin kí Elédùmarè kí má bá wọn sì sọ ọ̀pọ̀ àròyé ló pẹ́yẹ ìbákà ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n kò mọ òkun bẹ̀ ní kí gbogbo omi tó fàyọ jẹ́ta bá wá rẹ́ ní béèrè pé ta ni ọ̀dọ́mọdé akéwì tó kọrin ewì sétí yìí ẹ wí fún wọn nílé lóko lẹ́yìn odi pé Olúfúnmikẹ́ Oyíndàmọ́lá lèmi ń jẹ́ Ọláòyè lórúkọ bàbá tó bí mi lọ́mọ àpèlé là àpèlà kéwì ọ̀rọ̀ tọ̀ bẹ́ẹ̀ sì pè mí lẹ́yìn jú Elédùmarè omi ẹ̀kọ́ ní í ṣe Oyin Ládùn ló kìlọ̀ fún gbogbo omidan pé ẹ jáwọ́ nínú wo nàbì kò lérè.